ẹkúnlẹ̀ láò máa kà á ò ní kàkẹ́sọ̀ lórí akẹ́sọ̀ lórí jẹgbà gbèjì lọ ibò owó àlọ́ lálọ́ bọ̀ gẹ́gẹ́ bí fáṣẹ yìí. ẹ̀wọ̀n kámẹ́rà lórí ìbọlágbé wà ẹ̀ ká. àwọn ẹbí náà ní àdúgbò kẹta mọ́ra gbogbo ìmú kí àwọn eégún akéwì àwọn ni wọ́n ti ń dè yìí lẹ́yìn tí ayé tó bẹ̀rù wọlé. Ibú owó fún rẹ̀ òun ló ti yọ tẹ́ ń wò yìí. Ibú owó ọmọ àgbọ̀n ọ̀gbẹ ìlú Ìgbẹ́sàmàlé láwà. Ọmọ Ibú owó òun lẹ̀ ń wò yìí. Bákan náà Ibú owó fúnra rẹ̀ owó àwájú. Àwọn oníbàtà ló ti dé tí Ibú owó ń forí balẹ̀ fún yìí. Àtòun àtọmọ ẹ̀ náà forí balẹ̀. Ẹ ríran wò lénìí ibi eré Ibú owó yìí. Ibú owó ló ti ń forí balẹ̀ fún àwọn ìyá àgbàjẹ níkàlẹ̀ yìí. Ara ni ẹ̀ ń wò tí wọ́n ti dá sílẹ̀ lónìrànràn ní ẹ̀sà yìí. Gbogbo àwọn kan tó fi dára sílẹ̀ yìí gbogbo ẹ̀ pátá Ibú owó máa lò lénìí. Ibú owó ló ti dé sí ẹ̀sà yìí. Ọmọ Ibú owó òun lè rí tí ó ń forí balẹ̀ fún gbogbo àwọn àlejò níkàlẹ̀ yìí. Ẹ wo èrò ó ṣe pọ̀ níbi ọdún egúngún ti ìlú Ìgbẹ́sà níbi eré Ibú owó. Aṣọ tí gbogbo àlejò wọ̀ tí wọ́n mú òun ni ọmọ Ibú owó lọ́kọ́ gbé jáde wá sí ẹ̀sà lénìí. Òun ló fi ń kí àwọn èèyàn lórí ìjókòó. Ẹni bó ṣe ń fẹ́lẹ̀. Bí ẹ̀sà gbé Ìgbẹ́sà yìí bó ṣe tóbi tó gbogbo àyíká léegun yìí ló ti ń kí àwọn àlejò. Ẹ kú kalẹ̀ ń bẹ̀ o. Àwọn aṣọ náà ti kólẹ̀ tí Ibú owó máa fi dára. Bákan náà ti ráwọn tó pèsè àwọn ọ̀pá aláràbarà náà ti pèsè kalẹ̀. Àárín ọ̀wọ̀ ń bí lénìí. Èyàn ṣàfarabalẹ̀ kẹ́ ẹ fìdílé nǹkan tàbí kẹ́ wá nǹkan fìdílé. Gbogbo wa
ìyàjọ máa gbádùn ibú owó àti ọmọ ìdẹ́mi. ọdún ò ní gbọ́n rárá. ọmọ ọbú owó òun ló ń jó báyìí. ibú owó kékeré òun ló ti ń yí aṣọ yìí. aṣọ yìí ti bẹ̀rẹ̀ o. ṣe rí ibú owó kékeré bó ṣe ń yí aṣọ. wọ́n ní kò tí ì tó tún pẹ́ ẹyọ kan. eré tí ibú owó kékeré ṣe yìí ó wú àwọn èèyàn lórí tó dégùn ṣe kéré níye. ẹ̀rí bó ṣe ń yí aṣọ. ó gbìyànjú wọn ní gba owó ẹ. aṣọ míì ló ti dé díẹ̀ báyìí. ó gbókìtì gbé aṣọ míì ni. eégún yìí kéré lójú ó tóbi síkùn. ọdún fàlà sílẹ̀ fún pé dúró láàrin ẹ̀ kò dára ń bẹ̀. ẹ̀rí bí eégún ìbò ṣe gbé aṣọ mi sórí ẹ̀rí pé ó gbìyànjú ìdílé ọmọkùnrin ń gbà.
owó kékeré ló sì ń ṣeré lọ́wọ́lọ́wọ́. aṣọ ẹ̀ máa gbó lóko sáfẹ̀ sára jùmọ̀ aṣọ ẹ̀ máa gbó lọ́wọ́ ẹ̀ o. ẹ wo ara tí ibú owó kékeré kó tó fi gbé aṣọ yìí ṣípélé tún yàtọ̀ orí ìjókòó ló wà ó dẹ̀ pápọ̀ ó di bìrì. orí ìdùbúlẹ̀ ní ibú owó tún wà ló ti ń yí aṣọ eléyìí. ṣe rí àrà tí eégún tó fi ń yí aṣọ bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn náà pàtẹ́wọ́ fún un inú wọn ń dùn pé eégún kékeré yìí ló ń ṣeré báyìí bẹ́ẹ̀ ni wọ́n ń da owó bò ó. ẹ wo ara tí eégún yìí tó tún fi yí aṣọ yìí ṣe rí i pé eégún yìí ó kéré lójú ó tóbi síkùn.
àgbàjẹ ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ń bẹ̀. Bákan náà àgbàgbé gbogbo àwọn olóyè ọkùnrin látòrí ọlọ́pàá àti gbogbo olóyè gbogbo ńlá kí o. Àpò ọdún àkúyè ìgbìmọ̀ ní aṣojú pọ̀ ń bẹ̀ o. Àní fọdún ilé ìdágbére fáyé. Ibú owó ló ti di alábala báyìí. Ibú owó mà kú ewu náà kì í pàwòdì. Ibú owó kékeré iṣẹ́ ló ṣe lẹ́yìn tó di alábala ó wá forí balẹ̀ fún àwọn ìyá àgbà jẹ́.